back in those days ni ilu momsi mi ni ule isha awon daddy mommy mi je ni to bi omo pupo but awon omo yen beji ni gugu won so won de lowo won je gbajumo ninu ilu yen so won ni omo ma jo fun awon beji won yen ni kan le ye ki gugu won le survive but tori pe won je gbajumo ninu ilu ilesha won na won le je ka awon omo awon ma jo kiri won wa ra ilu repete stili so don ilu ton wa ra yen won wa pe awon onilu ni gugu agbegbe ilesha osogbo kakiri pe awon ma nsodun beji fun awon omo awon ni every last Saturday of the month so awon onilu yan wa wa baba ti ra lu sile already ilu yen lawon onilu ma wa gbe won wa lu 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 ton ba ti lu baba pe gugu awon ore won won jo ma nawo fun awon beji yan ma jo so igba to awon beji yen dagba titi dori mama temi to je last born ibeji na ni won awon ati keje won de se wa titi di eni igba ta ti won wa bi awa ta wa ma nlo sile emi won ti gbe gbogbo lo yen ti abandon e because daddy won ti ku won kan ko awon lo yen jo soju kan nigba ta wa wa ni kekere a mama lulu yen sere ta ba ti lo fun lide lodo grandma wa a mama gba a mama lu a mama pariwo so won mama ba wa wi pe iyan omo yi ni kuro ni bi ilu ni ni ton ba le gbogbo wa emi nikan ni ma pada sori ilu yen ton ba le gbogbo wa emi nikan ma pa ma sha ma pariwo won ni ese ni olanuye ni ni won ni a won ni eni ola ni era ki gboran that is me o ki gboran emi ni ma pariwo pelu ilu isa so a pada seko igba to ba ya ba tun lole idilu yen ni ma tun lo grandma mi wa ni ti mi ti e mo julu yi lo ilukulu lo nlu yi e se be ni be no ti mi lu yi re I do re mi mi re do grandma mi wa nko mi be pe do re mi ni pe tori ngba ti daddy mommy wa ti ku tawon rowo pe awon onilu mo tawon mommy wa ba ti n se ijogbon abi otutu ilu yen lawon ma lu funra awon pa awon sa ma gba awon olowo tawon ma fi po onilu iyin beji ijare isanu mi be o alase viki production ayon fe so with that mommy mama mommy mi ilu yen wa bo sawon na lo won sa ma lu nkan ton ri won wa mo bi ti do wa won mo bi ti re wa won mo bi ti mi wa awon na wa so fun mi pe kin ye ma pariwo mo pe kin ma lu do re mi pe ti ba ti lu do re mi mo le mu oro jade latori do re mi bi eni ola oruko mi rerere mi mo wa bere si join epo mo sha wa get die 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 mo won wa ni ki ma ko gbogbo lu yen lo si eko mo wa ko lu seko mo wa sha n lu sere tin ba lo si ba ri bi to tin se nkan lagbegbe abi laarin yen bi wa ma bo sita ma ni mo le lu mo de se kere but along the line I met with my boss Muri Ayongbola Muri Ayongbola happens to be the former stage manager fun Lagbaja so mo wa se backup fun leyin mo n ba won gberin mo n ba won lu won wa ri pe owo mi n dun ninu lu yi die die pe se mo mo lu lu ni mo wa ni ami mo dada pe but mo ma n lu sere won wa tun bo ko mi ni the nitty gritty of the drum and from then emi na wa bere si ni pick up mo de ba won sise fun bi odun die kemi na to pada wa ni ayara ibi ti lu ti bere Fiesta Concert International Group of Companies is your one stop for all musical equipment rentals for your birthday parties, naming ceremonies, weddings, engagements, church crusades, mosque activities, concerts, and many more. We have sparkling, brand new, and dazzling professional sound rentals, live band equipment, DJ equipment, all sounds and music rentals. Just name it at a reasonable and affordable price. We also have MC for all your occasions. We are your number one solution for all your professional sound needs and guaranteed lowest price in USA. Just call 301-437-2200 and we got you fully covered. Fiesta Concert International Group of Company. We are affordable, reliable and dependable. Girl, I am loving you for death. Relationship to wa laarin ara ayanbirin ati ayangbajumo ni o wa very very cordial sheri ara o je obirin kan to nse takuntakun to nse bi okunrin to mo nkan to nse nitori pe en teyan ba ba niwaju ko gba pe on ba niwaju nitori pe awon kan bo leyin ti e na to ba gba fe ni iwaju eni to wa niwaju awon to bo leyin e na won ni gba fun e ara
la koko ri wi pe o je obirin to koko jade ni ilu Nigeria to gbe ilu ti gbogbo eyan mo to koko jade lori television amun ma woran ti gbogbo aye mo gbogbo bi mo se ni mo tin lu lati kekere mo fi sere mo fin sere ni mo fin se mo ma lu sere mo de salaye pe mi o mo daada until ti mo pade muri ayangbola ko to ko mi daada kemi na to wa dangaja pe mo fe bosita lati ma lu ilu ara lo koko jade nigbati ara jade o se gudugudu meje yaya mefa mo wa ri pe obirin ma ti jade to nlulu yi leyin ara mo tun ri pe ayanbirin na jade ni ki ayanbirin ma jade emi na tin se mo tin lo die mo tin jade mo tin you know and gbata ayanbirin ma fi jade eyin e ni ayan gbajumo na jade so ba se telera wa ara ayanbirin ayan gbajumo ba se telera wa niyan so awon to ku na ton de nbo leyin wa olorun a je ka won na tun ga kon de ju wa lo so ani cordial relationship gidi gan ni ara o je ni to koyan mora ko si nkan ta fe se ti oni sinbe pataki julo ayanbirin oh my god she's just too awesome ayanbirin ohun na o wa nilu Nigeria lowo lowo bayi ibi to ti lo ohun ti mo le so nipa award yi ni pe inu mi dun gan ni ayo mi kun gan ni pe mo kuro lati ilu Jersey mo wa gba award ni ilu Maryland inu mi dun nitori pe mi o ti gba award ri la America award si mo kokko gba ni la America o de da mi loju pe eleyi abiru abigba fun mi ni ilu America ni gbogbo state to wa la America ipata ni won ti ma mo mi ka ni mo le ti ma gba award gege bi obirin to nse ise okunrin lagbaro olorun bo se ma je niyan mo ki gbogbo egbe omo oyo patapata ton wo mi susun wi pe ah koyin da yan gbajumo o deserve award yi o ton de fun mi mo dupe lowo won inu mi to ba gun esin bayi ni inu mi won ni kose won se gan wo won a tun ma roke egbe na o de mi tu ka egbe ti wa na egbe omo egba na ko ni tuka wa ara ke majo ajogberu majo gbe peru ni sini e ko gbodo sini yan egba meji ki jara won niyan bi kon ba n paro e kan ma pe ba wa na oh ya re momo mi o won ti ka ma roju ko iya mi se pupo loro mi emi lo ma la kesin mi egba meji ki jera won niyan bi kon ba n paro e kan ma pe ba wa mi ara ke majo ni mi o ajogberu ma majo gbe ko eru ni sini e ko gbodo sini yan o omo abo ira ka emi lo ma bara jo lo bi ipako anha o omo wagun to fi gigun sayo o.